àánú ni mo rí àánú gbà ní. ẹ̀rọ àánú gbà ní. kì í ṣe mímọ̀ ṣe. kábíyèsí ẹlẹ́mi. àánú ni látọ̀dọ̀ Ọlọ́run. àánú látọ̀dọ̀ Ọlọ́run Ọ̀ṣọ́fà. kábíyèsí Ọlọ́run. ṣé pọlọpọ lẹ́yìn bàbá? ọpẹ́ mi pọ̀. ọpẹ́ yín pọ̀. èmi lọ́lọ́run ṣoore fún jù. kábíyèsí Ọlọ́run. èmi lọ́lọ́run ṣàánú fún jù. bóyá la rí ẹni tọ́lọ́run tún ṣàánú tó mi níṣẹ̀lẹ̀. níṣẹ̀lẹ̀ pẹ̀lú bẹ́ẹ̀ ṣe rí àánú yẹn gbà tó. èmi lẹni tí ń gbógun tì jù, èmi sì lẹni tọ́lọ́run ṣàánú fún jù. Ó parí. ẹ tí ì gbọ́ nǹkan kan bàbá Onala ó fẹ́ béèrè béèrè kan bàbá. ó sì jẹ́ pé gbogbo ọjọ́ Sunday iná máa ń wẹ mọ́tò ní Onala tí èsì ṣe mọ́tò àlòkù tí a rọ̀bà tó kún bọ̀ ló nọ́mbà. àṣírí wo ló wà bẹ̀ nínú ìjọ Onala? Ọlọ́run ni òun náà ni mò ń sọ. Ọlọ́run ni bó ṣe ń ṣe kò jẹ́ oyé mi gan. kò jẹ́ ó yé yín gan. kò jẹ́ oyé mi gan. bàbá ṣe báyìí ó sì ń ṣe ọtán. ọtán ó parí. àwọn tó súnmọ́ bàbá Onala dáadáa tó súnmọ́ jọ Onala dáadáa ṣe fẹ́ gbọ́ mi lórí ètò èyí tí mò ń sọ yìí wọ́n mọ̀ kí bó ṣe rí nìyẹn. ọjọ́ Sunday ìní ọmọ ń gbàdúrà sí mọ́tò tuntun tàbí tòkunbọ̀ nínú ìjọ Onala ní Mọ́kọ́lá. Ajíbádé ọ̀rẹ́ méjì nílùú Ìbàdàn nínú ìjọ Onala ni. àbọ̀ Onala jẹ́ wo nínú yín dùn jù láyé? ọjọ́ tí inú mi dùn jù láyé ni ọjọ́ tí Ọlọ́run gba ògo lórí ìjọ Onala. tí Ọlọ́run gba ògo lórí ìjọ Onala kì í ṣíjọ́ tẹ rí millions tẹ rí trillions nínú yín dùn. mílíọ̀nù owó tó máa tán. tó máa tán. ọjọ́ tí Ọlọ́run gba ògo lórí ìjọ Onala, ọjọ́ tí wọ́n ní wo tọ́lọ́run ò jẹ́ ṣe é wó. ìjọ tí wọ́n sọ pé ká wá wó ìjọ Onala. tí Ọlọ́run ò sì jẹ́ ó ṣe é wó. tí Ọlọ́run ò sì jẹ́ ó ṣe é wó. Ọlọ́run ni ò jẹ́ kó ṣe é wó kì í ṣe èèyàn. ta ni mo mọ̀. kábíyèsí ẹlẹ́rìí. ta ni mo mọ̀ àdúrà wo mo mọ̀ gbà. kábíyèsí ẹlẹ́rìí. Ọlọ́run ni òun lọ gbàgbà tí gbẹ́ni tí ọ̀lẹ́ nìkankan. òun ló ṣàánú mi. òun ni wọ́n ti chọ́ọ̀chì ìṣẹ̀lẹ̀ gan wọ́n ti ṣe mítìnì kan wá wó Onala. chọ́ọ̀chì ìṣẹ̀lẹ̀ gan wọ́n ti ṣe mítìnì kan wá wó Onala. chọ́ọ̀chì ìṣẹ̀lẹ̀ ni wọ́n ti ṣe mítìnì kan wá wó Onala. adìẹ tún jẹ fún ara wọn kàn. tipẹ́tipẹ́ bàbá. a máa ṣàjẹ́ lọ́pàá Jésù. ta ló wá pa bá mi. ṣé báwọn olórí àlùfáà ni. ìní ẹ pa Jésù. àwọn àgbààgbà. ó wà ní Bíbélì bẹ́ẹ̀. àwọn Sadusí àwọn Farisí. ọ̀nà pa. kì í ṣàjẹ́ lọ́pàá Jésù. bẹ́ẹ̀ kan bá ń kà á. àwọn èèyàn náà ni. àwọn èèyàn náà wọ́n kà á. àwọn èèyàn náà pa Jésù. àwọn tó wọṣọ gígùn àwọn aláṣọ àwọn ogun àjùmọ̀ pé Jésù. kì í ṣe pé àjẹ́ ló pa Jésù. àwọn àjẹ́ tí wọ́n bá ti rí pé Jésù ń bọ̀ ẹ̀rù máa ń bà wọ́n ní pé kí ló ṣe àwa àtiwọ́ ọmọ Ọlọ́run ọ̀gá ògo. wọ́n èè lálàáfíà tó kì í ṣe àjẹ́ kì í ṣe ẹ̀mí òkùnkùn kan ló pa rárá o. bàbá Onala kí lẹ wá ṣe fún ọ tó fi di pé ẹ lọ rè wó ìjọ Onala. bó o bá ti lè parọ́. tó o bá ti lè parọ́. tó o bá ti lè parọ́. tó ń tú àtúrí bẹ́ẹ̀ni jẹ́ kó yé àwọn èèyàn ní wípé kándù èmi ní tá a fún ṣẹlẹ̀. èmi ní kándù. èmi ní kándù àti pẹfíìmù tá a fún ṣẹlẹ̀. ọ̀ríjínà ṣẹlẹ̀ gan Jésù ni. ọ̀ríjínà ṣẹlẹ̀ gan Jésù ni. Jésù ni. ẹ dákun ẹ bá ń ka Bíbélì ẹ dákun. Matthew 26 verse 26. Yes. Verse 3. nígbà náà ni àwọn olórí àlùfáà. nígbà náà ni àwọn olórí àlùfáà. àwọn akọ̀wé. àwọn akọ̀wé. àti àwọn àgbà. àti àwọn àgbà. àwọn ènìyàn péjọ. wọ́n péjọ. ní ààfin olórí àlùfáà. ní ààfin olórí àlùfáà. ẹni tí à ń pè ní Káísà. hallelujah. hallelujah. ààfin àwọn àgbà àwọn olórí àlùfáà àwọn ní à ń ṣe mítìnì bí wọ́n ṣe mú Jésù. bí wọ́n ṣe mú Jésù. àwọn náà ṣe mítìnì ẹ̀ kì í ṣe àwọn ẹni èṣù. Rárá o. ṣé bá mi ìyẹn túmọ̀ sí pé láti tètè ṣe ni ó ti já sí pé ará alé yẹn gan lọ́tá ẹ̀. Tipẹ́tipẹ́ Bíbélì náà sọ fún wa àwọn ará alé nìyàn lọ́tá èèyàn. ẹ ṣáà wò. ìwé Jeremáyà orí 5 kí ni Jeremáyà sọ. ẹsẹ̀ 15. kí ló wí náà.
ẹsẹ̀ ìkẹrìndínlọ́gbọ̀n. Yes. Nítorí láàrin ènìyàn mi Láàrin ènìyàn mi. ni a rí ènìyàn ìkà. Láàrin ènìyàn Ọlọ́run, láàrin àwọn ìránṣẹ́ Ọlọ́run, èèyàn ká wà ń bẹ̀. Èèyàn ká wà ń bẹ̀. Wọ́n wò káàkiri bíi bíba ẹni tí ń dẹ ẹyẹ. Hallelujah. Wọ́n dẹ okùn wọn mú ènìyàn. Hallelujah. Láàrin àwọn ènìyàn ní làwọn èèyàn ìkà wà. Àárín àwọn ènìyàn Ọlọ́run ní làwọn èèyàn ìkà wà. Làwọn èèyàn ká wà. Ó wà ń bẹ̀. Káwọn wulẹ̀ gúgú ẹ̀ lọ́bì kankan. Kò ní di gúgú kankan. Láàrin àwọn ènìyàn Ọlọ́run tá a jọ ń wọ sùtánà tá a ń wọ kóòtù nílẹ̀ àwọn èèyàn ìkà wà. Ìlú wà. Ibẹ̀ wọ́n wà. Kábíyèsí Ọlọ́run. Kò lè ṣe Bàbá Onala, ẹ má pa àwọn gbólóhùn kan ìyẹn lórí àwọn terrestrial radio tá a ti ń polówó yín lọ́nà kò jọ̀kan nílùú Ìbàdàn ní àti ní àwọn ìlú míì tá a ti ń polówó yín bàbá wípé ẹ kì í lajú afọ́jú ẹ kì í jí òkú dìde tí arọ tó bá ti rọ ẹ̀yin ò lè ṣe kárọ́rìn. Bàbá Onala máa ń fọ eré ẹ̀ púpọ̀. Orí online radio station lẹ́wà ẹ̀ Prince FM radio gbogbo àgbáyé pátá ló ń gbọ́ yín ló ń wò yín. Bàbá sí òsì pé agbára yín ò tó ní láti ṣe àwọn nǹkan àbí kí lè rò. Hallelujah o. Hallelujah. Ohun tí Bíbélì sọ fún wa ni pé kí oníkálukú wádìí ìpè tó ń bá pè. Kọ́ríńtì kínní. Kí ni Kọ́ríńtì sọ? Orí keje. Yes. Ẹsẹ̀ ìkẹtàdínlógún. Yes. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí Ọlọ́run ti pín fún olúkúlùkù Gẹ́gẹ́ ènìyàn. bí Ọlọ́run ti pín fún olúkúlùkù. Bí Olúwa ti pe olúkúlùkù. Bí Ọlọ́run ti pe oníkálukú. Bẹ́ẹ̀ ni kí ó sì máa rìn. Bẹ́ẹ̀ náà ni kó máa rìn. Bẹ́ẹ̀ ni mo sì ń ṣe ìlànà. Hallelujah. Hallelujah. Ohun tèmi ń sọ rẹ̀ èmi ò bọ́lọ̀ ń bá rán mi lọ́la o. Ṣùgbọ́n báyìí. Mi ò pé mi ò ṣe o. Ṣùgbọ́n lónìí o lọ́wọ́lọ́wọ́ báyìí o ààrẹ èmi kí n lajú afọ́jú. Àárín kẹ́ ẹ lajú afọ́jú tí. Rárá o ààrán mi kí n gbárò dìde. Ẹ ń bá yarọ tó fọ́ lójú tó bá wá sọ́dọ̀ yín. Ẹ ń bá fọ́ lójú tó bá wá ń fún lówó ni. Ẹ ń bá yarọ tó bá wá màá ra wíṣì àfún. Màá ra wíṣì àlè mi máa ń rà fún wọn. Àfihàn ò rán yín. Dídé kò sì máa rìn ọwọ́ Jésù nìyẹn wà. Ìlú wà. Mi ò èmi èsì jí òkú dìde. Ẹ lè jí òkú dìde bàbá. Bí òkú bá kú kán lọ sí ni. Wọ́n mọ̀ bí wá sọ̀nà là. Rárá kán lọ sí ni. Kán lọ sí. Kán lọ sí òkú tó bá kú ni. Kọ́ríńtì kínní. N ta arán èmi. Ọ̀tọ̀. Kọ́ríńtì kínní. Kí ni Kọ́ríńtì sọ? Orí kínní. Yes. Ẹsẹ̀ ìkẹtàdínlógún. Nítorí Kristi kò rán mi lọ baptisi. Nígbà tí Jésù ọ̀wá rán mi kí ni ń wà lọ tó tọrùn bọ̀ fún. Bí kò ṣe láti wàásù ìyìn rere. Láti wàásù ìyìn rere. Kì í ṣe nípa ọgbọ́n ọ̀rọ̀. Ká má ṣe sọ àgbélébù Kristi di aláìlágbára. Onídìí káwá sọ orúkọ Jésù dá aláìlágbára. Nítorán èmi ó ní màá ṣe kọ̀rán mi kí n jí òkú. Kọ̀rán mi kí n lajú afọ́jú. Kọ̀rán mi kí n gbé arọ dìde. Nítorí èmi. Kí ló rán yín bàbá? Ìtumọ̀ bọ̀ gan-an lò. Ohun tí Kristi rán èmi. Ó ní ẹni tí ọ̀nà bá dí mọ́. Tí ọ̀nà bá dí mọ́. Olúwa o. Ẹni tí ọ̀nà bá dí mọ́. Ẹnikẹ́ni tí ọ̀nà bá dí mọ́ tó bá gbọ́ràn pé ṣe báyìí mọ́ ṣe báyìí rìn báyìí mọ́ rìn báyìí ẹni tí ó bá kú lórí ọ̀rọ̀ ẹ̀ lọ máa kú yóò rọ́nà àbáyọ. Yóò rí ọ̀nà àbáyọ. Olúwa o. Kábíyèsí Ọlọ́run. Bàbá Onala ṣé pé àṣírí tó wà bẹ́ẹ̀ nìyẹn tó fi já sí pé gbogbo Sunday pátá kò sí kí wọ́n mọ́ gbàdúrà sí mọ́tò tuntun tàbí tòkunbọ̀ lọ́nà là. Ohun tó rìn mí nìyẹn nígbà tí ìrìn wa lajú afọ́jú. Kábíyèsí Ọlọ́run. Nísìnyí sì gbárò dìde even mo yìí ní wíṣì àkàn. Tẹ fẹ́ fáwọn èèyàn. Nísìn bárò bá wá. Tẹ́ fún. Èmi ò lé pé ó dìde. Yìí ní káwọn ọmọ mi ọba gbé sórí wíṣì àní. Wọ́n bá tiẹ̀ lọ. Wọ́n bá tiẹ̀ lọ. Nítorí mi nìyẹn. Láwọn máa pé dìde kọ́ ọmọ rìn. Rárá o. Jésù ló ní yẹn. Àwọn tó fún. Bàbá Ọ̀ṣọ́fà ló jí òkú dìde. Bàbá Ọ̀ṣọ́fà ló jí òkú dìde. Bàbá Ọ̀ṣọ́fà ló jí òkú dìde. Ẹ ń bá ló ń jí òkú dìde. Ẹni tó jí èkú ni. Kí lẹ wí? Ẹni ò tí ì kú ni. Bàbá Onala. Ẹ bá sọ pé ó ń jí òkú dìde. Bàbá ló ń jí òkú dìde. Níṣẹ̀lẹ̀. Ẹni ò tí ì kú ni. Kéèkú ni. Eléyìí èkú ni. Àbámọ̀dá ni. Àbámọ̀dá ni. Àbámọ̀dá ni. Tó bá ti kú. Tó bá ti kú ó ti tán. Ó parí. Bàbá Ọ̀ṣọ́fà ló jí òkú dìde. Bàbá Ọ̀ṣọ́fà ló jí òkú dìde. Bàbá Ọ̀ṣọ́fà ló lè rìn inú òjò tójò bá ń rọ̀ tí òjò tó mi ò sì ní kan aṣọ pápá. Kábíyèsí Bí lẹ́yìn. òjò bá ń rọ̀ èmi ó sá wọlé ni o. Ẹ sá wọlé ti yín. Òjò ọ̀pá mi. Ẹ ní fẹ́ dẹ̀ òkè bóyá òjò ní pẹ̀yìn náà. Rárá o
àwọn èèyàn ti ń pè sórí aago yìí o wọ́n ń pè sórí studio line yìí o. hello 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 ẹ kúrọ̀lẹ́ o ta ló bá a sọ̀rọ̀.